ẹ̀yin èèyàn mi ìjà ńlá ti ṣẹlẹ̀ láàrin Tinubu àti MC Olúọmọ. MC Olúọmọ ní Tinubu tó bá ní pé mi ò ní di gọ́vnà ìwọ náà ò ní di president. Ẹ̀yin èèyàn mi. Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? My name is Mama SOJ. If you are new here, you are welcome. And if you are a returning subscriber, God bless you as you always come back to watch my video. And if you have not subscribed, what are you waiting for? Subscribe so that you will not miss any of my updates about the celebrities. So guys, let's get into the video. Fún ẹ̀yin tí ẹ bá mọ̀ Tinubu ni ex-governor of Lagos State, ẹ̀yin èèyàn mi. Ìròyìn dọ́dọ̀ wá wípé ìjà ńlá ṣẹlẹ̀ láàrin Tinubu àti MC Olúọmọ, because a lot of people mọ̀ wípé MC Olúọmọ ń ṣiṣẹ́ fún Tinubu ni, and Tinubu dẹ̀kẹ̀rẹ̀ most owó tí MC Olúọmọ ní Tinubu ló máa ń gbéṣẹ́ fún MC Olúọmọ, and gbogbo nǹkan tí Tinubu bá ní kí MC Olúọmọ ṣe ló máa ń ṣe. Recently ó ní ọmọ bèbí kan tí MC Olúọmọ fẹ́, lady yẹn ọmọ Benin ni wọ́n pè ní Hayi. So ọmọ Benin yẹn òun ló wá ń confuse MC Olúọmọ pé báwo náà ṣe máa pè ẹ́ ní àgbèrò, òun ti kọjá ẹni tó lè jẹ́yàwó àgbèrò. The next ni pé ó ti serve Lagos State tó ti serve Tinubu tó, tí Sanwó-Olú bá kúrò ń bẹ̀ ó yẹ kí Tinubu kó lè fi ẹ jẹ governor náà, kí òun lè jẹ first lady. So ẹ dẹ̀ mọ̀ wípé MC Olúọmọ ń sìn orí ẹ̀yìn yìí because ó ṣe rí obìnrin tó fàn bóyá kò tí fẹ́ ru lady báyẹn rí láyé ẹ̀. So òun náà wá ní pé àwọn tọ́mà ní ló MC Olúọmọ bá lọ ṣèwé jáde, ó pè wọ́n yẹn ní humanity. Ẹjọ́ bóun ṣe sáàbù Lagos State, bóun ṣe gbogbo ẹ̀tàn ìpè káwọn èèyàn wá máa rà, kí àwọn èèyàn kó lè confuse àwọn èèyàn, kó lè dìbò fóun, kó lè jẹ governor bí Tinubu ṣe ń jẹ president, kóun náà máa jẹ governor of Lagos State. So ó lọ bá Tinubu, ó ní tí Sanwó-Olú bá kúrò ń bẹ̀ Tinubu òun lòun fẹ́ di governor sẹ́. Tinubu bá ní pé eléyìí àwọn èèyàn ti sọ òun lórúkọ tó, wọ́n lòun kàn fi ẹni àwọn people jẹ governor ní Lagos State. Ó kàwé débẹ̀, ṣé àwọn ẹni tó wá kàwé ń sìn kí wọ́n pa wọ́n ti sẹ́gbẹ̀ kan? Ìwọ tó lè kàwé, tó lè sọ English ní public, tó lè address ààrẹ in public ní ẹnu òyìnbó, ṣé ìwọ ni o fẹ́ jẹ governor? Ó ní rárá pé òun ti sáàbù Tinubu tó pé òun gbọ́dọ̀ jẹ governor, pé torí òun náà máa gbogbo bí Tinubu ṣe mí káwọn APC ṣe ń win, òun náà máa jẹ́ kán win. Without òun àwọn APC ò lè win. Nǹkan ẹyọkan tóun béèrè lọ́wọ́ Tinubu kì í ṣe owó, òun fẹ́ jẹ governor. Tinubu bá ní pé ta ló ń kó ẹ, ṣé ò dẹ̀ rò dáadáa pé kò possible? MC Olúọmọ náà dẹ̀ sọ wípé Tinubu ìwọ náà ò lè di president 2023. tó bá ní pé mi ò ní di governor, ìwọ náà ò ní di president, because èmi ni mo àwa la fẹ́ dìbò fún ẹ, àwa la fẹ́ mọ bó ṣe máa débẹ̀. Torí pé gbogbo àwọn Yorùbá wọn support, wọn wà against ẹ. Nínú 100% Yorùbá 70% wà against ẹ Tinubu. Àwọn làwọn ọmọ bọ́n ṣe fẹ́ gbé ẹ síbẹ̀. So it's better kí wọ́n arrange pé òun ni next governor, because ọmọ MC Olúọmọ ó ti ń post picture sí orí Instagram pé incoming governor of Lagos State ni MC Olúọmọ. Picture ẹ̀lẹ́ ń wò lórí screen mi yìí, ẹ̀yin èèyàn mi. Ọmọ MC Olúọmọ ló post ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ wípé kí ọmọ Benin, ọmọ yẹn tó fine báyẹn, tó yẹ kó ti lówó tiẹ̀, kó tó máa tẹ̀lé MC Olúọmọ, kẹ́ mọ̀ wípé ó ní nǹkan nídìí. Ó ń tẹ̀lé MC Olúọmọ because ó fẹ́ kí MC Olúọmọ di governor. Ní ó ti débẹ̀, ó ti wá da àárín Tinubu àti MC Olúọmọ rú. Ó ní tí MC Olúọmọ ò bá di governor kó má ṣiṣẹ́ fún Tinubu mọ́. Bẹ́ẹ̀ ni ó ní torí pé ó ti serve Tinubu tó ti serve Lagos State tó pé ó ti ṣe gbogbo nǹkan. Ọmọ alábìnrin mo dẹ̀ fẹ́ bí ẹ ní nǹkan kan. Ká ní wípé fámìlì ẹ òun ni bọ́ìsì àwọn Tinubu yẹn gba mọ́tò nídìí ẹ̀, tó yẹ wípé wọ́n oppress wọn. Ṣé wàá gbàdúrà kíru MC Olúọmọ yẹn kó di governor? Níbi tí àwọn ẹni tó ń lọ school wa, tó ń graduate wa, Nàìjíríà nìkan lèmi ti rí wípé àwọn èèyàn kì í wà ní position according to wọ́n ṣe study. Báwo làwọn ẹni tó máa lọ school tó ń graduate tó yẹ pé wọ́n ní certificate wọn lọ́wọ́, wọ́n máa ṣe conductor,
ẹni tí ò lọ school a máa ṣiṣẹ́ ní ọ́fíìsì, ẹni tó wí pé ó graduate a máa ṣiṣẹ́ lábẹ́ ẹni tí ò lọ school. Wọ́n ní wípé ẹni tí ò lọ school pé kó má make ẹ̀ láyé yìí o, but Nigeria ní oppression pọ̀. And ìjà tí I fẹ́ dá sílẹ̀, girlfriend MC Olúọmọ fẹ́ dá sílẹ̀, agbára ẹ̀ ò ní ká, owó ẹ̀ agbára ẹ̀ ò ní ká o, because ìjà ló fẹ́ dá sílẹ̀ yìí. Ó ní kí MC Olúọmọ di governor tó ní pé wọ́n fẹ́ jẹ́ first lady. Ṣé dandan ni kó fẹ́ MC Olúọmọ ni? Ṣé dandan ni? Ṣé bẹ́ẹ̀ MC Olúọmọ níyàwó kó tó dé? Ìwọ nìkan ló máa gbé married man tó máa gbé sórí social media. Wà very proud pé gbọ́kọ́ máwọn èèyàn lọ́wọ́. Tó yẹ pé gbogbo ibi tí MC Olúọmọ bá lọ ń ṣe MC Olúọmọ ọmọ ọ̀tún tó sì mọ́, ìwọ ló máa gbé kiri. Kò tí sanwó orí ẹ̀, kò tí fẹ́ sílé. Ó dẹ̀ ní pé kí wà tẹ́ MC Olúọmọ tó ṣe wedding, MC Olúọmọ máa di governor Lagos State, kí wọ́n lè jẹ́ first lady. Bí Sanwó-Olú ṣe ń kúrò kí MC Olúọmọ máa wọlé. Nígbà tí Tinubu wá tọ̀ pé kò possible, ipe ò kàwé débẹ̀, àwọn èèyàn máa bọ̀ òun lórúkọ jẹ́ ni. For that reason wọn ò ní vote fún òun ní 2023. Tinubu dẹ̀ sọ wípé kò possible. MC Olúọmọ yàwó ọmọ Tinubu lọ́wọ́ pé wá ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Tó bá ní pé mi ò ní di governor, pé mi ò ní débẹ̀, wọ́n náà ò ní di president, ò ní débẹ̀, wàá fetí gbọ́ ni ò ní fojú rí. MC Olúọmọ ó sọ bẹ́ẹ̀ fún Tinubu. Ó ní ẹni tó bá ní pé kí òun má débi tí òun fẹ́, òun náà ò ní débi tó fẹ́. Ipe àwọn ṣẹ̀ṣẹ̀ tí ẹsẹ̀ bọ̀jà ni. Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọ̀ǹdì tí Tinubu bá fọwọ́ sí pé kóun di governor. Even ìyàwó MC Olúọmọ ò ṣèwé jáde rí náà. Wọ́n ní MC Olúọmọ ò kàwé, ta ló kọ̀wé fún MC Olúọmọ? Ìyàwó girlfriend MC Olúọmọ háì yẹn, òun ló kọ ìwé yẹn fún MC Olúọmọ. Ó kọ ní humanity bó ṣe serve Lagos State. Ipò serve Lagos State gbogbo nǹkan tó ti ṣe. Ẹjọ́ kí ni MC Olúọmọ ṣe táwa yóò fojú rí, táwa yóò fetí gbọ́ o? Because ìwé tí wọ́n kọ sí tansin kàn fi deceive àwọn èèyàn kí wọ́n lọ kàwé. Ipe MC Olúọmọ ti ṣe nǹkan gidi ní Lagos State. Òun ló yẹ kó di next governor of Lagos State. Incoming governor of Lagos State ni. Lẹ́yìn Sanwó-Olú, MC Olúọmọ ló máa wọlé. MC Olúọmọ ò ní máìtì láti lọ kọrú ìwé báyìí. Ìgbà tó gbé girlfriend yìí ní girlfriend ní pé no gbọ́dọ̀ di governor. Ó lè máa jẹ́ kí àwọn èèyàn máa jẹ́ governor, kó máa wọ aṣọ sára, kó máa print aṣọ sára pé kó sanwó fún ẹ kí ó máa lọ wá àwọn èèyàn tó máa vote fún wọn. Ó ti tó tàn tó máa vote fún MC Olúọmọ náà. Ipe wọn nìkan kọ́ ló máa vote fún àwọn èèyàn kí wọ́n vote fún MC Olúọmọ náà. Lady yẹn dẹ̀ mọ̀ wípé MC Olúọmọ ò lọ school o. Lady yẹn dẹ̀ mọ̀ wípé English gun MC Olúọmọ ò lè sọ. Ó wá ní kó di governor so that wọ́n máa occupy wá jẹ gbogbo owó Lagos State tán. Wá fowó make Lagos State wá fi ra chain sọ́nà máa fi kọ́lé. Ó mọ plan yẹn. Plan yẹn ni wípé bó ṣe fẹ́ wá da bí MC Olúọmọ ṣe fẹ́ di governor kí wọ́n jẹ́ first lady. So torí yẹn ló ṣe friend MC Olúọmọ. Girlfriend MC Olúọmọ tó bá fẹ́ di first lady lọ di first lady ní Benin. Bẹ́ẹ̀ ni ṣe bá àwọn ọkùnrin Benin náà wà ń Benin. Ṣọ́bàdì tó bá lọ wá èèyàn kókó náà di next governor ní Benin kò dẹ̀ jẹ́ first lady mẹ́. Ó ti jẹ́ Lagos State ló wá fẹ́ kí MC Olúọmọ di governor tó dẹ̀ mọ̀ wípé MC Olúọmọ kò fit position yẹn. Ipe àwọn tó fit position yẹn wọ́n wà. Ọ̀pọ̀lọpọ̀ wọn báyìí conductor náà ṣe wọ́n dẹ̀ lọ school torí pé kò sí iṣẹ́. Wọ́n lọ ń ṣe conductor. Wọ́n wa mọ́tò kiri. Ọ̀dọ́ bí MC Olúọmọ àti Tinubu ṣe ń jà yìí inú mi dùn. Because ẹni tó bá ní títà àwọn èèyàn ò ní dá, títí ẹni ò ní dá. Bẹ́ẹ̀ ni. Bí wọ́n ṣe ń jà yìí inú mi dùn. Because MC Olúọmọ àti Tinubu wọ́n ti balẹ̀ jẹ́. Nísìnyí Ọlọ́run wá ṣe. Tinubu lòun ò fọwọ́ sí kí MC Olúọmọ jẹ́ governor pé kò possible. Ipe because Tinubu ti lẹ́ni tó fẹ́ fi jẹ́ governor ready títí Sanwó-Olú bá kúrò ńbẹ̀. Ó ní Sanwó-Olú ò lè lọ lẹ́ẹ̀mejì. Bẹ́ẹ̀ ni Tinubu ní Sanwó-Olú kò lè jẹ́ governor ní Lagos State. Lẹ́yìn ilé kò lè lọ mọ́. Òun máa yọ, ó máa fẹ́ lòmíì sí. MC Olúọmọ dẹ̀ sọ pé kò sẹ́ni tó máa wọ bẹ̀ except òun náà máa gbé jáde. Òun ni. MC Olúọmọ ò sọ ilé ní last 2 years ago. MC Olúọmọ kò jáde níjọ́ kan ló sọ pé òun fẹ́ di governor. Ipe bẹ́ẹ̀ ni òun àti girlfriend jẹ́ wọ́n wá lọ kọ̀wé jáde. MC Olúọmọ nǹkan tó fẹ́ tọwọ́ bọ̀ yìí kò ní easy fún ẹ o. Because mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá wọ́n máa wà against ẹ, kò lè possible.
so position tó rọra wà tẹ́lẹ̀ yẹn rọra dì í mú except tó bá fẹ́ lùsì méjèèjì ni because tí Tinubu ìwà tí Tinubu bá jà owó tó ń gbà yẹn ò ní máa rí gbà mọ́ torí mo mọ̀ wípé APC ló ń ṣiṣẹ́ fún ní ìsìn torí pé òun ṣiṣẹ́ fún APC ṣé ọ̀fẹ́ ló fi ń ṣiṣẹ́ yẹn ni tó ló ti sáàbù wọn ṣe bọ́ ń sanwó fún ẹni so iṣẹ́ tí wọ́n ṣe ni pé kó máa gbé ballot òun ló sọ wípé ó ti sáàbù Lagos State tó yẹ pé millions náà dẹ̀ ń fún ẹ kí APC tó win ó máa ní millions tó máa ń gbà lọ́wọ́ APC ó ní millions tó máa ń san fún ẹ ó wá nípò ti serve Lagos State you serve it for your own benefit not for your own people benefit because gbogbo nǹkan tó ń ṣe fún àwọn APC yẹn ó rò tí àwọn èèyàn tó wà ní Lagos State ipe ṣé ẹni tí wọ́n ní pé ká support yìí ṣé kí ni wọ́n ní láti ṣe fún àwọn èèyàn wa tó bá wà lórí position tó bá wo orí oyè tó kí náà máa ṣe fún wọn ṣé wọ́n máa fulfill promise wọn ni ṣé everything máa change ní Lagos State no tí wọ́n bá ti fún wọn ní owó ìwọ máa gba owó àwọn èèyàn máa jẹyà o tún wá ní comfort fún ẹ ìwọ tó yẹ pé ńgbà tó wà ní position ọ̀gá àgbèrò yẹn nǹkan mélòó ló ti ṣe lẹ́kọ̀ọ́ tó wá ní pé o fẹ́ jẹ gọ́vnọ̀ o ò lè di gọ́vnọ̀ o even Tinubu gan kò lè jẹ president bẹ́ẹ̀ ni Tinubu gan kò lè di president Tinubu gan kò lè dé bẹ́ẹ̀ ìwọ náà ò ní dé bẹ́ẹ̀ ẹ̀yin méjì tẹ́ bá fẹ́ fọ́ra yín lórí ẹ̀yà gbé gbóngbó kan gbé gilé yín lọ́wọ́ kẹjọ máa fọ́ra yín lórí bẹ́ẹ̀ ni eléyìí gbogbo eléyìí tẹ́ ń sọ̀rọ̀ ẹnu bó bá wù yín ẹgbẹ́ra yín lọ sí kọ́tù àmọ́ ẹ̀yin méjì ẹ̀ ní dé bẹ́ẹ̀ Tinubu ò ní di president Ẹ̀ńsọ́lú ọmọ náà kò ní di gọ́vnọ̀ èmi mọ̀ wípé obìnrin nísìn ló wá fọ̀jà láàrin Tinubu àti MC Olúọmọ òun ló dáàrin wọn rú because Tinubu ló máa ń lo MC Olúọmọ ló máa ń fún MC Olúọmọ lówó MC Olúọmọ dẹ̀kẹ̀rẹ́ olóhun ti táyà láti máa jẹ́ bọ̀ìbọ̀ì Tinubu òun ti táyà láti máa vote fún àwọn èèyàn kóun lọ máa jí bálẹ̀tì gbé àsìkò yìí òun náà fẹ́ di gọ́vnọ̀ òun náà fẹ́ jẹ́ gọ́vnọ̀ ní Lagos State ṣe òun náà fẹ́ débẹ̀ òun ò lè máa dìbò fáwọn èèyàn nìkan àwọn èèyàn náà gbọ́dọ̀ dìbò fún kóun náà dépò yẹn alright ẹ̀yin èèyàn mi màá like láti end the video sí báyìí ó dàbọ̀ ó tún dìgbà tí mo bá upload video mi ó dàbọ̀ ẹ̀yin èèyàn mi.